Happy birthday Sophia, ọlọ́jọ́ ìbí o. Many happy returns o. Bọ́dún yìí ṣe báyìí láyé wà tún ṣe ọ̀pọ̀dún sí i. Happy birthday to you. Àjọkẹ́ ọlọ́jọ́ ìbí òní o. Ìgbà ọdún bí ọdún kan o. Wọ́n ti ṣàdún ìwà tún ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o. Àníkún owó ire aláfíà ní láyé. Happy birthday ayẹsẹ̀rí ní Adégbọ́lá. Ọmọ alájà ó já sọpẹ́. Aláṣẹ best way ọmọ wọn ní Ṣakí. Ọlọ́jọ́ ìbí òní. Aláṣẹ best way ọmọ wọn ní Ṣakí o. Ọlọ́jọ́ ìbí òní. Aya Sharifdeen ọmọ Adégbọ́lá o. Aláṣẹ best way ń fashion. Ọ̀gá ni wọ́n o níbi ká mú ní dára. Iṣẹ́ tí wọ́n gan nìyẹn. Báwọn dòwò pọ̀, you will never regret it, I tell you. Ẹ tẹ̀lé mi ká lọ sílé Rọ̀fíàt Atoke Aya Sharifdeen Adégbọ́lá ti ṣọjọ́ bí lónìí o. Ọmọ wa ní Ṣakí tí mo bá ròde. Ẹ̀yin lọmọ Ejígbọ́jọ́ o. Ìwọ̀n Ejígbọ́jọ́ nìyẹn o. Ará alágbẹ̀dẹ ọmọ oníná èèsàn. Òkè àpẹ̀sán ọmọ àwùlẹ̀ wúwo. Ọmọ bí ó sí onírè àròkọ. Ẹ ò rí onírè àròdò. Bí ó sí onírè ẹ ti gàdá ẹrú síwájú. Ìyàkótó ni wọ́n fi ń yọ owó fún ayaba nílé bàbá tó bí ọlọ́mọ. Ayé rohùn fẹ́ o. Ọmọ adókọ níbi owó gbèsò Ṣakí ní ilé bàbá tó bí ọlọ́mọ. Rọ̀fíàt ọmọ alájà ó já sọpẹ́. Ẹ̀yin lọmọ ògún òòrà kí àgbẹ̀dẹ òòrọ̀ bàbá. Mama Samuel ayafẹ́ ló ní kí n máa kí ọ wípé àníkún ọwọ́ o, àníkún ire, àníkún àlàáfíà. Ọdún tó ń bọ̀ àti ṣojú ẹ̀mí rẹ̀ àṣeyí ṣàmọ́dún o. Happy birthday Aya Sharifdeen Adégbọ́lá. Ọmọ alájà ó já sọpẹ́. Happy birthday Aya Sharifdeen Adégbọ́lá. Aya alájà ó já sọpẹ́. Wọlé náà níjọ.